ìfẹ́ òtítọ́ kan tí kò lábàwọ́n ohun tí fẹ́ fàyè ẹni ṣe kó máa lòdì wọn ìfẹ́ tájọ́ ní síra wa á ní ó ṣọ̀wọ́n ó olólùfẹ́ mi ẹlẹ́yinjú ẹgbẹ́ alábàárìn mi ìfẹ́ ayé mi Dùdùkẹ́. Láwùjọ ẹyẹ ọ̀kìn máa lọ lọ́jà ẹyẹ láwùjọ ọkàn ìfẹ́ rẹ lọ́kàn mi káyẹ láwùjọ ẹwà ìwọ máa ló tún gbẹ̀yẹ ó olólùfẹ́ mi ẹlẹ́yinjú ẹgẹ́ mi alábàárìn mi ìfẹ́ ayé mi Dùdùkẹ́ áńgẹ́lì ayé mi Dùdùkẹ́ mi Dùdùkẹ́ oyin ayé mi àyànfẹ́ mi àyànfẹ́ ẹlẹ́yẹlé mi Dùdùkẹ́ mi Dùdùkẹ́ alábàárìn mi àyànfẹ́ mi àyànfẹ́ òwúrọ̀ mi Dùdùkẹ́ mi Dùdùkẹ́ ebi ń fẹ́ ń pa mi àyànfẹ́ mi àyànfẹ́ gbé ìfẹ́ gbẹ́ mi Dùdùkẹ́ mi Dùdùkẹ́ òtútù ìfẹ́ mú mi àyànfẹ́ mi àyànfẹ́ gbọ́ tèmi. ìfẹ́ rẹ ń pa mí bí ọtí mo nífẹ̀ẹ́ rẹ àmọ́ ọkọ bí mo ṣe ń ṣe bí mo ṣe ń sọ fún ọ ọ̀sán nǹkan tí ikú ni kí là á dé. kí tiẹ̀ lórúkọ rẹ gan-an. Olúnrété ló kọ. Olúnrété ó sì jẹ́ gbogbo ìgbà tó jẹ́ pé tí n bá ti wá pàdé olólùfẹ́ mi níbi igi ni mo máa ń rí ọsọ́ ń sọ mí kí ni. ọ̀wọ̀ sọ bíi ti bò ó okùn ìfẹ́ tí ń bẹ láàrin èmi rẹ ni mo ń ta mí lólobó. okùn ìfẹ́ èmi ò wá mọ tí ń jẹ́ okùn ìfẹ́ o ṣùgbọ́n èmi mọ̀ pé okùn ìfẹ́ kan ṣoṣo tí mo ní okùn ìfẹ́ Dùdùkẹ́ ni èmi ò wá mọ tẹlòmíì. Àjàdí ohun tí wí fún ẹ pé mi gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú ọmọbìnrin yìí mọ́ ṣé wọn náà ni Olúrẹ̀ntẹ́? ṣé wọn Dùdùkẹ́? èmi náà ni. máa fi ọkọ mi lọ́rùn sílẹ̀ o fi ọkọ mi lọ́rùn sílẹ̀. ó bu ọ lẹ́nu nígbà jíjọ́ mi ò ní jẹ. ọkọ mi já lọ. kò sì wá rí bẹ́ẹ̀ o kò rí bẹ́ẹ̀ nǹkan bí mi bẹ́ẹ̀ ìbéèrè ní ìbéèrè ní bí mi. ọmọbìnrin ọmọ àmújẹ lónìí o wọ́n bá fi lè tíjọ́ mi tó bá máa ń dọ́rùn rẹ̀ wò. ó gbà pé nǹkan kan kọlù. Olúnrété ṣé gbogbo rédèrèdè rúdurùdu tójú rẹ̀ ń rí sí ó sì jà bẹ́ẹ̀ wọ́n ní kó o ṣe tèmi kó o jẹ́ ń jẹ́ adé orí rẹ kí wọ́n lọ́n sì jáya lẹ́dẹ̀ẹ́ mi ẹ bọ́ra ní ọ ẹ bọ́ra sì lèmi náà èmi rẹ ló yá àjọ mọ́ ọ fẹ́ ra wa èmi rẹ ló yá àjọ mọ́ ọ ṣe lọ́kọláya ọ̀wá lọ́mọ ènìyàn lọ́wọ́ afẹ́fẹ́ rọ ṣé wò mọ̀ yìí pé ìka lọ́mọ ènìyàn ni ó ní ìfọ́mọ ènìyàn rọ èmi gangan ni Elédùà ó ti ṣètò fún ọ látòkè wá pé kémi rẹ kájọ wà ní lọ́kọláya. irú bọ̀já wo rẹ̀ ó sì fi mí lẹ̀ lọ lórí ìdúró ẹ̀mí ẹbọra burúkú tí gbogbo ẹbọra yòókù ní gbọ́ táwọn rí fún lọ́wọ́ fi mí lẹ̀ lọ lórí ìdúró. ọ̀dà ìpàdé mi rẹ ó tún dijọ́ mi. olórí dàbí mo pẹ́ díẹ̀. ẹ má bínú mi ò dédé pẹ́ ire tí mo pàdé lójú ọ̀nà ló dé pẹ́. olórí ní pé òun lọ́rọ̀ tí ń bẹ láàrin èmi òun pé òun lọ́rọ̀ tóun ó bá mi sọ àfi tí Jagun bá dé kó wà pé kó ṣojú Jagun. mo lọ́rọ̀ ọkọ láya ni ó níyẹn ó náà fi kí Jagun ó gbọ́ o àwọn mo fi aránṣẹ́ sí ọ pé tó dá Jagun mọ́ bọ́ o. ìyá wa sì ṣe pé mo ṣe. rárá o bàbá ẹ ṣé tí mo kò ní fẹ́ wá kábíyèsí o. mò ń gbọ́ fìrìfìrì ni ní àárín ìlú wípé kábíyèsí fẹ́ fẹ́ ìyàwó lé mi ọ̀rọ̀ yìí sì yà mí lẹ́nu gidi gan nítorí pé kábíyèsí fúnra wọn ló ti ṣèlérí fún mi wípé àwọn ojú kan mi làdá ní
àwọn ò ní ní ẹlòmíì lẹ́yìn mi ó sì wá bà mí nínú jẹ́ gan òun ló jẹ́ kí n fi ránṣẹ́ pè yín o bàbá. mo dẹ̀ rí wípé ewu ń bẹ lóko lóńgẹ́ fún ara rẹ̀ ewu ni ó tó ṣe bí òwe o bàbá. ìyá wa ṣe rí èyí tẹ́ ẹ gbígbẹ̀yìn ni wọ́n kọ́kọ́ ti mú ọ̀rọ̀ mi wá pé ewu ń bẹ lóko lóńgẹ́ nílé ọba ní àyè kò séwu lóko àfigiri apárò irun mọlẹ̀ tí ń gbénú àfin òòṣà tí Ṣàngó lè nà eré ló lè sá látijọ́ aláyé ti dáyé nínú tàn ṣẹ̀dálẹ̀ ìlú yìí lọ́ba tí máa fẹ́ bẹ̀ẹ̀ tuntun tí a fi dọ́là torí àrẹ̀mọ ni bọ́ba bá kọ̀ tí èlà rẹ̀ mọ́ ọba lẹ́tọ̀ọ́ àti fẹ́ bẹ̀ẹ̀ tuntun kó bí àrẹ̀mọ ọba fún àtọ́bẹ̀ àtọ́pẹ́ ọmọ nílé ọlá àmárẹ̀mọ ó ṣe kókó ìdínú tọba rí bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ lé ọ bọ́ba sì dé ìyá lọ jẹ́ fún o bẹ́ẹ̀ ni ló ṣe jẹ́ nù àbí sókù. bí ikú bàbá nǹkan tí èmi kàn ń sọ ni wípé ṣe bẹ́lẹ́dùwà ló ṣe ọmọ àkọ́kọ́ fún wa èyí tí ń ṣe obìnrin Elédùmarè á ṣe àrẹ̀mọ fún mi. olórí ọjọ́ ní ti tẹnu bọ́kù. já mi lórí rẹ̀ ó jàre Jagun àgbọ̀rọ̀ torí àfijáde ká pé títọ́ wà gbẹ̀mọ́ wa lẹ́nu wò mí olórí wọ́n ní pàjẹ́ mọ́ mo bà lẹ́rù kò síbi tá a gbé pàgbà tá a ní bá polo orí ẹ̀ mẹ́ ṣé orí n tó pé òun gbọ́ fìrìnfìrìn níta kìí ṣe fìrìnfìrìn bó ti rí gẹ́ lẹ́nu torí pé aláìpọ̀ ọmọ lẹ́rù kó mọ́ lè rọ kì í sì ṣe pé mo wá fẹ́ dìídì fẹ́ bìrìn yìí o kì í ṣe pé o ṣẹ̀ mí torí àrẹ̀mọ ní gẹ́gẹ́ bí o ti Jagun wí owó mi Jagun ọkùn làákàyè ọpọlọ rẹ ò ní yòòrò olóṣèlú rẹ ó mọ wà àwọn alálẹ̀ wọn ò ní kẹyìn sí ọ òpòlò rẹ wọn ní pàjẹ mọ mo bà lẹ́rù ìhàlẹ̀ ní fún wa níbi tá a dé torí ikú sí tá a fi pàgbà tá a ní papò lórí ẹ̀ wò mí wò ìwọ ló yẹ kó o mọ dúpẹ́ torí pé ìwọ ló lórí àgbà wọ́n sì pé àràbà ní bàbá ẹni abáràbà ń bàbá ẹ̀ kí ni ń bọ̀ lẹ́rù bá a bá fẹ́ dì í lé ọ ẹ̀ ṣe bí kò lè mọ ọ̀ràn lọ́wọ́ mọ ọbọ̀ ọmú bá má wò ni àfọwọ́ tó ti gbàgbé ọ̀rọ̀ àwọn àgbà tó pé orí ọmọ ní pọ̀ mọ́ wáyé ọkú wa lè délé kó wá jẹ́ òlò padà kọ́kọ́ bá rẹ̀ mú. ọ̀tán àwọn ìlú kò tiẹ̀ lè mọ̀ pé à ń gbìyànjú bó ṣe jẹ́ nù. olórí ẹ wá ní. súnmọ́ bàbá èmi ti ẹ̀rọ mi tó tóbi tó ìkòlè tó bá yìí ká. olórí ẹ̀ǹtẹ̀ ṣèbí mo wí fún ọ mo sọ fún ọ pé ojú ẹ̀mí rẹ yóò ti túnra rí a túnra rí àbá túnra rí báyìí ó sì gbàgbé wípé Elédùmarè ló ti so ẹ̀mí rẹ pọ̀ látòkè wá ká tó kú ò nígbà tó wá délé ayé tán ó wá dé àwùjọ ènìyàn tán ó wá fẹ́ mọ ṣe bí ọmọ ènìyàn ó wá nọ́ọ̀mọ ènìyàn ló kù tó fi ṣọkọ èmi ló yẹ kó fẹ́ èmi ló yẹ kí n jẹ́ baálé rẹ kó o sì jáyà àyàlẹ́dẹ̀ mi yọ kò sí ìkankan tó ń lọ èmi kí ni burúkú yìí èmi lọkọ rẹ. ọba èmi kò mọ̀ tó bá ṣe wùyàn lèèyàn ṣe ń túyàn wọ́n sì tẹ wù mí ni mo fẹ́ túyàn wọ́n sì ti sábà lọ́rùn pọ̀ sí ìṣerú rẹ. wọ́n ti ta ló ti ń ṣe báyìí iwájú èmi ẹ̀bọra burúkú yìí lọ sí gùn gàràgàrà ó dà èyí tí àgbàlagbà tó fi jọmọdé lọ òní nífìyàn ó yá gbà. sọ fún ọ. tutu ọwọ́ rẹ. olùrẹ́dẹ́ ìwọ olùrẹ́dẹ́ ó yá gbà. ó ti àjùbá yìí lọ ìwọ ti ẹ̀mọ́jú kó o máa pọ̀ pọ̀lọ́kọ̀ tó dágbára wò. ẹlẹ́dùn àgbẹ̀ ọ̀dọ́ kan àkọ́kọ́. ọ̀yá mo gbọ́ ẹ̀yìn atẹ́gùn mi mo gbọ́ ẹ̀rẹ́ tó yin jáde ibi tí mo wà yìí ọ̀yá ẹ̀ẹ́dọ́jú jàpá. irọ́ ló pa olùrẹ́dẹ́.
ìyá wa kábíyèsí ní ká gbádùn ìfún yín. kábíyèsí ń retí láàfin a ó máa retí yín. ẹ̀gbọ́n mi o àwọn oníṣòwò akọ̀wé rẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi kí ló ṣe fún wọn kí ló dà wá tiwọn. pẹpẹsẹ ọba ní káwọn gbé adé fún mi. mo sọríire orí mi sọrí ẹlẹ́dàá mi mo dúpẹ́ kábíyèsí ní kó gbé adé ìkẹ́ wá sínú ilé mi ó sì tẹ́wọ́ gbà á ọlọ́run ó mà ṣe mo mà dúpẹ́ tó porí mi lórí ìyá o mo dúpẹ́ o. ẹ̀gbọ́n mi ẹ jọ kí ni ìtumọ̀ adé yìí. ṣé o mọ̀ pé ibi tí adé ìkẹ́ bá wà wọ́n ti sọrí rẹ́ńbẹ̀ ni nítorí ṣe mọ́ tó fi tẹ́wọ́ gbà ó ti dá yọ ọba nù. ayọ̀ ọba kẹ̀ ń lè fẹ́ kábíyèsí o ń lè fẹ́ wọn rárá ibo lè fẹ́ kí n fàyàdí sí ń lè fẹ́ wọn o. ta ni jẹ bẹ́ẹ̀ ajá ni jẹ bí abẹ́ràn wo má jẹ láìfi rẹ o má tẹ̀ jẹ́ kí n gbọ́ kó tó dákọ̀ àjàdí nínú ilé ìmọ̀ ṣé wọ́n yọrí yàrá yé ẹ ni bí kádàrá bá tẹ̀ wá yẹn yàrá tọ̀run wa tó délé ayé tó lọ́ mọ òye padà ṣé kò yẹ kó o tẹ́wọ́ gbà má sọ bẹ́ẹ̀ mọ́ àjàdí bíbó. ẹ̀gbọ́n mi ẹ wà lọ tì mí sílé kábíyèsí ni ṣé wàá ṣọ́ lórí kejì láàfin ní ilé fẹ́ wọn yìí tí ẹ lè fẹ́ wọn rárá yìí lè fẹ́ wọn. olóhùn mi orí mi mo mà dúpẹ́ o ọkọ mi adé ìkẹ́ nínú ilé wa jákèjì òbí òṣèlú lórí. ẹ̀gbọ́n mi àní ilé fẹ́ kábíyèsí ṣé dandan ni ilé fẹ́ wọn Àjàdí ní tiẹ̀ ní ó sì fẹ́ ilé fẹ́ wọn. aṣọ oníyàbá ìní o Àjàdí lọ fẹ́ kú tí ò tí ì mọ tó jẹ sùn lánàá tí ò tí ì mọ tí ó jẹ ilé yìí Àjàdí náà ló sì ń pariwo wo wọ́n jẹ́ kémi àti ọjà ọ̀rá fi mọ́ báyìí wọ́n sọ̀rọ̀ wà ló ń jà iná mẹ́ta ò gbọ́dọ̀ tó sí kí wọn náà ò tún jẹ ọkọ bó ló ṣe ń ṣe báyìí. àní ò lè fẹ́ wọn. kábíyèsí o orúkọ mi ni wúrà àbúrò mi ni dùdùkẹ́ tẹ́ gbé adé ìkẹ́ pàrọ̀ kò sí. ìwọ lè gbọ́n dùdùkẹ́. bẹ́ẹ̀ ni kábíyèsí. Dàgbọ́dù ó sùn. àná mi ni Olódùmarè mọ̀ ló pé kí n mọ́ ìtí ìṣínú bí nítorí mo ti ń béèrè pé kí ló dé tẹ́ ẹ jẹ́ kàlejò wà àfin lásìkò tá a wà yìí. wọn ò mọ̀ pánà mi ni mọ́ bínú. àsánsán táwa rí lọ́wọ́ ẹ̀ ló jẹ́ àpè ọwọ́ ayé mi lẹ́nu pọ́tọ̀ lẹni tí wọ́n sá lọ́gbẹ́ ọ̀tọ̀ lẹni ẹ̀jẹ̀ ń tarẹ̀ ẹ̀ jáde. ẹnu oníkànlá gbọ́pọ̀n. ẹ ṣe kábíyèsí. abà títí afa lọ́tún abẹ lọ́sì àmọ́ dùdù kẹ́kọ̀ọ́ ó lóun ò ṣàyọ ọba kábíyèsí. ẹbí bu torí ẹ̀ ni mo ṣe ní pé ká dá adé ìtẹ́ padà ká má jẹ̀kú mọ́ yín. kábíyèsí o. dùdù kẹ́sẹ̀ kí ó pòun ò ṣàyàbá ṣó fẹ́ ṣayọ olòṣì ni àti pàápàá ṣé kìí ṣe pé iṣẹ́ tá a rọ́kọ̀ ní jẹ́ fẹ́ yẹ báyìí. ọgọ ó ṣeé ṣe ọmọ rẹ yẹn sọ fún ọ̀pọ̀ ọgọ mo wí fún ọ lónìí pọ ọgọ. àjọmọ wọn ni. àbúrò rẹ ní lọ yẹ ọ̀ràn sẹni àbí wọn lọ yẹ kọ ọ̀ràn bí ìbá ṣe pé pọpọ ọnú ẹ dojú dé ìwọ onífòkàgbọrọ bíi tejò. abẹ́ rí báyìí. wọ́n wá rán ìwọ náà ń gbátàrí òun gbé iṣẹ́ ọba òun gbé bọ̀ látẹ̀dẹ̀ yín ara ayé làbúrò ẹ fẹ́ ni àbẹ̀rù ọ̀run abẹ́ dájú báyìí lọ ni. bí kì í bá ṣe pé inú rẹ bu òróòrùn sá ó gọ̀ ó tún fẹnu ọ̀rá o. bẹ́ẹ̀ni. dòdò kẹ àbúrò rẹ ni. bẹ́ẹ̀ni. òun la pàrókò ránṣẹ́ sí. ìwọ ló láyà ló wá jíṣẹ́. níwájú èmi ọlọ́ta ẹ̀gbìn ọmọ awíbógun lọ́mọ àrùkúdùbẹ̀dùbẹ̀ bó ti hóore. kábíyèsí o kábíyèsí o. bàbá ńlá bàbá tó bí mi ní gbárò togun ṣírò togun jìgọ́ntọ́ dẹ̀ dùbẹ̀dùbẹ̀ lárùkú ọlẹ́gbọ́rọ̀. kábíyèsí o ẹ jẹ̀bùrẹ́ o ẹ jẹ̀bùrẹ́ o. èmi pàrokò ránṣẹ́ sí dùdùkẹ́ pé kó wá dayaba ó dàgbàdà bí kí n la yàgùn mọ́lú owó mi. àṣẹ̀ṣẹ̀ rẹ̀ ń dè mọ̀jẹ̀sí ní ṣé bí ogun àmọ́ ẹ̀ wo kábíyèsí bí ọ̀bá yé bọ́ba ló ní ìlú ló ní gbogbo tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. wo onílẹ̀ ló ní ìgbà o ẹlẹ́mi ló lóko tí ń bẹ lórí ẹ̀ àti ọba ọ̀gbọ́dọ̀ yí padà bí bẹ́ẹ̀ kọ́ àhùrẹ̀ yín tẹ́kọ̀ tẹ́kọ̀. ṣé gbọ́gbọ́n ó bá tiẹ̀ jà kí ni gbẹ́kúdé fẹ́ ṣe fẹ́ yẹ tó tọ́ ọmọ kékeré lọmọ èkó mọ nǹkan kan. àjẹkóhùn tẹ fún fèrè kọjá ni ọmọ èké ta ni. àjọmọ ìbáṣepọ̀ nù ayírádà afọ́fúngbẹ́nu ẹni tí inú rẹ̀ bu òróòrùn sá
àbúrò rẹ̀ wà gbéṣẹ́ iṣẹ́ dé tòrútòrú bí ọlọ́wọ́. Ta lẹni tí ń fẹ́ nílé? Àjàdí mọ̀pọ̀ ọmọkùnrin ọ̀hún èmi náà mọ̀. Àjàdí. Àbọ̀mọ kan tí máa ń rìn báṣẹ́gbàṣẹ́ káàkiri àárín ìlú kò ní dá fọ́mọ òun. Ẹ wo kábíyèsí bí ọba yí àwọn eléyìí ẹjọ́ ó di mímọ̀ fún lónìí onílẹ̀ ló nígbà olóko ló lẹ́mi tí ń bẹ lórí ẹ̀ ọba ló nílẹ̀ gbogbo àtìyẹ ìyá ẹ̀ tó bí ọ. ṣé bóògùn ó bá tiẹ̀ wá jà kí ni gbẹ́kúdè fẹ́ ṣe fẹ́ yẹ tó bọ́mọ yẹ lọ. àbúrò rẹ gbóhùn òṣàyọba àmọ́ ó lè ṣayọ olòṣì. ìwọ gangan alára ó mọ̀ pé àìmọ́ṣẹ́kọ̀ ọmọ orogun òun ló fi torí bomi gbóná jọ sí. Kábíyèsí ẹ ṣàánú mi. Wọ́n fi ọjọ́ òfin. Kábíyèsí o. Kábíyèsí o. Wọ́n dákẹ́ ọba yálà yálà lábòsí. Èmi tó gún ká mọ́ gbó tí mo dolú gbó gún ká mi mọ́dọ̀ mo dolú ọ̀dọ̀. Èyí tó kẹ́ mi mórí òkú tí mo dolú sí ti rí. Adé ẹ̀kọ́ wọn ọ̀dà yaba. Ẹ̀sùn pé mọ́ bìnú. Ẹ̀sùn pé mọ́ bìnú. Àtàmá gbà ní. Àmọ́ ẹni tó sọ gbánù tó lóun wá mi rẹ̀ nígbà tó bá rí gbá yóò tó wá mi. Kábíyèsí. Ìwọ àṣewọ gọ bí wọ ọba gbọ́ àbúrò rí a máa ń ránṣẹ́ dọjọ́ àbúrò láyé lọba pin lápẹ fún ẹ. Àjàdí ojú rẹ ṣe wá kọrẹ lọ́wọ́ báyìí. fún olójú mi ò ṣe ní kọrẹ lọ́wọ́ ṣebí ìwọ náà ni àbí wọn ló ti gba adé ìkẹ́ lọ́wọ́ kábíyèsí ọba adéńrelé ẹ ó tàn ó ti jẹ́ mọ̀ wípé irú èèyàn tó jẹ́nu ó ti wá fẹ́ dolórí láàfin báyìí àbí ó ti dà. ṣé yìí wá ni ìyẹn ló ń kọ́ ẹ lára èmi ti gbáyé tipẹ́ kò dẹ̀ sí ohun tó máa ṣe sí bó ṣe wà yìí gan-an mo ti kó lọ ilé ọba díẹ̀ ló kù. ó ṣe kí ni. mo ti kó lọ ilé ọba díẹ̀ ló kù. o tún ń dàpàrà níwájú mi ẹ̀yin ò ní wípé ìwọ náà ti gbà láti di olórí láàfin ṣé Dùdùkẹ́ ni mò ń wò yìí ó ti di olórí láàfin ṣé bá a ṣe jọ sọnù ṣé àdéhùn èmi àti ìwọ nu. jánú bẹ́ẹ̀ Jàdí ìwọ máa dúró dè ìwọ tó ẹ̀kọ́ oúnjẹ àárò bá ti tọ̀ sọ́mu. ó mọ̀ pé ilé sọ bí dùjòyè lọ ni ní ilé fẹ́ ọmọ o kábíyèsí ni. tó o ti wá yé mi báyìí wà yìí á jẹ́ wípé o fi àparí iṣu hàn mí nù ó dáa o tó bá wá rí bẹ́ẹ̀ o ṣeun ó dàbọ̀ ó ṣeun o. ó rí kankan. ẹbí ọ̀sán ọmọ ìbálẹ̀ wọ́n ti kìlọ̀ fún ọ pé ìjà ọmọ ètò fún ọ. ọmọ yẹn tí òun lò ló sì bá ta ni èyí méjèèjì wájú ẹ gbà. ìfẹ́ rẹ̀ ó pa mí bí ọtí dákun ìfẹ́ tí mo sì ní sí ọ ìfẹ́ ẹlẹ́yẹlé ni èyí tó túmọ̀ sí wípé ìfẹ́ tó dàbí ejò òwúrọ̀ ní tẹ́lẹ́dùwà fúnra rẹ̀ ti lọ́wọ́ sí láàrin èmi rẹ̀ sáà fi gbogbo ara mi sọ fún ọ ó dàbí ẹni pé o sáà ń kọ tí ikú tí ogun tí mo sáà ń wí ni. olóore tó ọ̀rọ̀ rẹ yé mi mo mọ̀ wípé n tó ń sọ ó yèwọ náà àmọ́ ní tí mo sì tún ń sọ náà ni mo tún ń tẹnu mọ́ kò ṣeé ṣe kí èèyàn ò nífẹ̀ẹ́ èèyàn méjì lẹ́ẹ̀kan náà ìfẹ́ Dùdùkẹ́ ní bẹ lọ́kàn mi Dùdùkẹ́ yìí sì ní kò sí ẹnikẹ́ni tó lè yẹ èmi àti ẹ̀ n tó ṣẹlẹ̀ nu. Dùdùkẹ́ wo láti ṣe mi ò jẹ Dùdùkẹ́ bíi bò ó ṣé Dùdùkẹ́ wá fẹ́ràn rẹ tó nìyí ṣé Dùdùkẹ́ ó sígbà àyà rẹ̀ ó rí pé ìwọ nìkan ló ń bẹ láyà rẹ̀ ni mo bá sókun ààyè obìnrin oríṣiríṣi ọkùnrin èmi ń bẹ láyà o èmi sì sọ fún ọ pé ní tèmi ń bọ̀ wí kì í ṣàjọsọ tèmi nìkan èmi pẹ̀lú Elédùà láti jọ sọ ó sì ti yé wa bí wọ́n bá lè ṣe tèmi pẹ́rẹ́
àyípadà rere tí ó dé bá ọ tí ó dé bá èmi rẹ ìtàn wa gan ó ju ìtàn àwọn olólùfẹ́ tó ń bẹ nínú ìwé ìtàn lọ. Olúrètè, ọ̀rọ̀ rẹ yé mi dáadáa àmọ́ àwọn Yorùbá sọ wípé bá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà àgbà báyìí ibi pẹlẹbẹ náà ní èèmà lélẹ̀. Dùdùkẹ́ kò tí ì sẹ́ni tó lè pàkúta sí ìfẹ́ mi àti rẹ̀ nítorí pé wọn ò tẹ̀ tí ìbò ń tàn wọn ò tí ìbò ń tàn. báwo àwọn òfin ìfẹ́ tí mo ní sí ọ ọmọ fi dùn mí lọ́kàn àdúgbò mi. Kódà mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi ọ́. Ọlọ́mọ ọba ni ọ́ ọmọ ìlú ibo ọ̀ sọ fún mi mo kàn máa ń déédéé rí ọ náà ní mọ́ bí ó ti wá. Odò lè wà kó mọ̀ lórísun gbogbo èèyàn ló ní orírun tiẹ̀ ó sọ fún mi. Àmọ́ lórí ti ọ̀rọ̀ ìfẹ́ kò ṣeé ṣe. Dùdùkẹ́ gan báyìí ló lólùfẹ́ mi n sì ní fẹ́ ká sọ nǹkan kan lé e lórí mọ́. Àwọn ọkùnrin pọ̀ jábúá kódà wọ́n ń bẹ nínú ìlú wa yìí àwọn ìlú òkè ọ̀hún náà gbogbo àwọn ìlú tí ń bẹ láyìíká ìletò gbogbo káàkiri ọkùnrin pọ̀ ń bẹ mú kan nú wọn kó o fi ṣe ọkọ kó o fi ṣadé orí rẹ fi mí lọ́rùn lẹ̀ dákun jẹ́ máa fẹ́ Dùdùkẹ́ mi jẹ́jẹ́ nfẹ́ kó o pàkúta sí ìfẹ́ tí ń bẹ láàrin èmi àti Dùdùkẹ́ o dákun Olúrètè n tí mo fẹ́ nù. kò burú. Àjàdí mo jáde ni. Elédùn àti ẹṣin tí mo bá ń lé àtijọ́ yìí ni mo ti ń wá ẹ wálé ìyá mi ra náà sì ń lé bẹ́ẹ̀ náà làbúrò rẹ̀ á ní o jáde o oroko orodò. Sọ ohun tó o fẹ́ sọ torí pé yóò rọjọ́ mú sọlọ́kùn. ní sùúrù fún mi ọ̀rọ̀ ìfẹ́ yìí náà ni. ọ̀rọ̀ ìfẹ́ wo ló tún ń bá mi sọ nígbà tó o ti gbà pé o fẹ́ di olórí láàfin ṣebí fúnra rẹ náà ló tẹ́wọ́ gba dé ìkẹ́ lọ́wọ́ kábíyèsí pàrokò ìfẹ́ ránṣẹ́ sí ọ irọ́ ni àbò tán o sì tẹ́wọ́ gba dé náà o sì gbà pé o fẹ́ fẹ́ kábíyèsí mo sì mọ̀ wípé ipò ọlá dá lóòótọ́ kò sẹ́ni tí ipò ọlá wù. èmi àti òun sọ̀rọ̀ ó ti pẹ́ tèmi àti ẹ̀ ti ríra gbẹ̀yìn báwo yìí ṣe wá sọ fún wọn pé mo fẹ́ fẹ́ kábíyèsí o pẹ́pẹ́ sí o mo gbadé o ń gbadé lọ́wọ́ kábíyèsí bẹ́ẹ̀ sì ni mi ò lérí fún wọn pé ń fẹ́ wọn Àjàdí má ṣe mí báyìí Elédùà mo fi bẹ̀ má ṣe mí báyìí má kí àwọn ayé máa sọ pé ó tọ́ fún wọn ó tọ́ ń dì wọn Elédùà mo fi bẹ̀. ó ti gbà wípé o fẹ́ di olórí láàfin kò sì sẹ́ni tí ò nífẹ̀ẹ́ láti di olórí tọ́jú ara rẹ kò ní ọjọ́ tó dáa. jọ mi ò lè sún mi ò lè wọ́n sọ́ni tọ́jú ara rẹ kò ní ọjọ́ tó dáa. kí ni mo ṣe o tí mo dẹ̀ ti lérí fún gbogbo wọn Àjàdí ni o lẹ́yìn Àjàdí kò sẹ́dọ̀ mi ayé mi ò Àjàdí. Dùdùkẹ́ n tó ń sọ yìí ó mọ̀ tójú sú mi ṣé irọ́ ló ń pa ni àbóòtọ́ ṣé mo wà ń sí nàná ni. Ìwọ ló fẹ́ nú ara rẹ sọ wípé o ti ṣetán láti di olórí láàfin ọba Ìlújàn àti wípé ọba Adérelé ó pàrokò fẹ́ ránṣẹ́ sí ọ mo sì ti gbá kámú ọwọ́ tí wọ́n ń sọ nísìn pé ò wí bẹ́ẹ̀ bóò ló ti wá rí. Àjàdí ọkọ mi èmi àti ẹ ò sọ rárá o mi ò tiẹ̀ wá jókòó bẹ́ẹ̀ sọ pé pẹ́pẹ́sẹ́ o mo gba adé ọba o àbí mo gba adé ìkẹ́ o àbí bí mo ní wọn lọ fẹ́ ọba o mi bẹ́ẹ̀ sọ o àmọ́ ṣé ìṣọmọ Olúrètè yẹn ló ń pètékété fún ẹ ló ń rò kọ bànújẹ́ fún ẹ èmi àti rẹ ò sọ bẹ́ẹ̀ o mi ò bẹ́ẹ̀ sọ o bẹ́ẹ̀ sọ rárá Elédùà àti rì lórí mi lọ́rọ̀ kàn mi. ó Dùdùkẹ́ ọ̀rọ̀ yóò tiẹ̀ yé mi àmọ́ tó bá yẹ pé bẹ́ẹ̀ náà lórí bó o sọ bẹ́ẹ̀ mo ti gbọ́ àbí mo ti dáríjì ọ́ á jẹ́ pé kárẹ́ ìgè ìfẹ́ wa ó máa tẹ̀síwájú àbí kí ló ní mo wí. ohun tó wí náà dà ohun kan tá máa ṣe báyìí a máa lọ múlẹ̀ tá a bá múlẹ̀ tán ìyẹn á fà méjì lọ́kàn balẹ̀ pé ìfẹ́ wa ń tẹ̀síwájú. o tún sọ̀rọ̀ ìmúlẹ̀ yìí èyí ni ó di ẹ̀kẹta tó tún sọ wípé ká múlẹ̀ mo sì ké fún ọ tó wípé n ò múlẹ̀ pẹ̀lú rẹ torí tó bá délẹ̀ tán kò ní rí bá mọ́ o Dùdùkẹ́ rò ó dáadáa o kó o tó ṣe o. tá a bá múlẹ̀ ọkàn wa méjì ó balẹ̀ pé kò sí ẹnì kankan tó lè yà wá. ó dà tó bá jẹ́ pé n tó fẹ́ nù n ó rò tó bá di ọrún lónìí á mọ̀ nǹkan tá a bá ṣe sí. ó ṣe ọkọ mi ìyẹn náà dà ó ṣe á jọ pé fúnra wa. Dùdùkẹ́ tó bínú pé mo pẹ́. níṣẹ́ wá bínú sọ lólùfẹ́ mi. sọ̀rọ̀ ìmùlẹ̀ náà ló sì tún dúró lé lórí. ìmùlẹ̀ yìí náà ni mo sì dúró lórí pé ká múlẹ̀ o. èmi sọ fún ọ tó
mo ní kó mọ̀ jà á múlẹ̀ Dúdúkẹ́ tó bá délẹ̀ tán níbọ̀ dá sí o. Àjàdí fọkàn rẹ balẹ̀ kò sí tí ó ṣẹlẹ̀. tó kí ló wá fẹ́ ká sí ká múlẹ̀ àbí. fún wa gbé fún o ó mú bẹ̀ èmi náà mú bẹ̀ tó bá dì mọ̀ lẹ́nu. ó dáhùn tó bá fẹ́. ọkọ gbà lórí ọkọ ìṣó lórí aya. tó gẹ́gẹ́ bí n tó fẹ́ iná ni mo ṣe yìí o oníkàmúlẹ̀ èmi Àjàdí múlẹ̀ pẹ̀lú rẹ lónìí Ìdùkẹ́ wípé n ò ní dà ọ́ n ò sì ní yà ọ́ tó àṣẹ. àṣẹ bù tó èmi Dùdùkẹ́ mo múlẹ̀ lẹ́nìí pẹ̀lú Àjàdí pé òun ní dà ọ́ àṣẹ bù. ọkọ mi bá balẹ̀ báyìí. ó bá wá rí bẹ́ẹ̀ kí ló wá dùn tá a ṣe. kò sí ṣíṣe kò sáì ṣe. ọ̀rẹ́ ó ti dà ká máa lọ náà mi. ó ti dà. èmi Olúrẹ̀tẹ̀ ẹ bọ́lá kan tó ń gbẹ́nu gbígbẹ́lá ṣàgá àbẹ̀gùn ìjàláyà. ta ni Àjàdí Dúdúkẹ́ ta lẹ́yìn náà mọ̀ ṣe pé kọ́dúnkọ́ nìkan ló níwájú èmi. ẹ̀yin ọmọ ènìyàn ní ìgbàgbọ́ ọ̀rọ̀ ni mo fi jù yín lọ. inú mi dùn sí o gidi. ìṣe ló dàbí pé a ṣẹ̀ṣẹ̀ pàdé ara wa ìfẹ́ nǹkan wà ń pọ̀ sí lójoojúmọ́ ni. mo fi ọ láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Àjàdí olólùfẹ́ mi. gbẹ́nu rẹ tóun mo sọ fún ọ Olúrẹ̀tẹ̀ mo ní ọmọ wa gbámọ́ tí wọ́n bí sórin mẹ́ga ni àní o fi mí lọ́rùn lẹ̀ wọ́n pàkúta sọ̀rọ̀ mi ò jàre bára rẹ̀ dà sọ́hùn. mi máa sọ Olúrẹ̀tẹ̀ Àdùkẹ́ Dúdúkẹ́ mà lèmi jẹ́. Dúdúkẹ́ ni ọ́ wọ́ Olúrẹ̀tẹ̀ mo ti kìlọ̀ fún ọ mo ní ọmọ wa kì í mọ́ máa bá tiẹ̀ lọ jàre o fi mí lọ́rùn lẹ̀. mo máa pè mí lólúrẹ̀tẹ̀ mọ́ o Dúdúkẹ́ ìfẹ́ rẹ̀ náà ni ìfẹ́ rẹ̀ kò rí kò sùn. Dúdúkẹ́ ló jókòó sí mi lẹ́gbẹ̀ẹ́ Olúrẹ̀tẹ̀ ni. tó o wá dá mi mọ̀ mọ́ ni. máa lọ kúrò bí mo lọ kúrò bí. lémi náà. gbogbo ẹ̀ ń lọ dáadáa. Àjàdí mo máa bá ọ sọ̀rọ̀. àbí o. máa bọ́ lọ́dọ̀ mi ewúrẹ́ lọ́kọ ewúrẹ́ àgùntàn lọ́kọ àgùntàn gbẹ́gbẹ́ rẹ sọ̀hún ṣé bọ́n jẹ́ máa ń jó nù ṣé bọ́n lè jó lọ́dọ̀ ọ̀hún ni bá jókòó fún mi ò jẹ kiri bó ṣe jó wọ̀n. Adéyíkẹ́ ò máa bọ̀ lórí mi Adéyíkẹ́ ò máa bọ̀ lórí mi ewúrẹ́ lọ́kọ ewúrẹ́ àgùntàn lọ́kọ àgùntàn tòlótòló lọ́kọ. àyà kan ṣéjọ́ wálẹ̀ ń jó yìí ṣéjọ́ lẹ̀ ń jó yìí èyí tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ lọ lúgbó kẹ́ ẹ lọ máa jó fáwọn ẹran. ṣé ìkọ́lẹ̀ burú fún ẹ. orí mi ò burú. ṣé mi náà ló ń bá ń bá òun. ẹ̀yin ni. tó ti mọ bó ṣe ń ṣe é. bá mi ṣèṣe bẹ́ẹ̀ gbọ́. ẹ̀yin òpònú ayírádà yìí ìdíje ijó lẹ́ ń bára yín jà sí nìwọ wá sun àgbàdo mọ́dì ọ̀dà aláàrífín adìẹ ìmí ọ̀jẹ̀ ni ó sú imú níkà ni bí mú ọ̀bá níkà tí ò yẹ kẹ́yìn ó gbòòrùn àṣebí ojú yín fọ́ àmọ́ kò yé yín ni bẹ́ẹ̀ jó látò nídọ̀la tẹ́ ẹ bẹ́ẹ̀ jókú ẹ jó lórí asán ni bí ọ̀bá yé yín mo fẹ́ kẹ́ ẹ mọ̀ Dúdúkẹ́ níbẹ̀ lọ́kàn ọba tó fẹ́ fẹ́. Dúdúkẹ́. ẹgbẹ́ ló sá ṣe é wọ wù mo bí sí lẹ́nu ṣáájà ò ti ní mi tiẹ̀ nú kó tó di pé ń yàjẹ́ mi omi ẹ̀yin kan jẹ́nàjẹ́nà yìí ó tiẹ̀ tó wọ ẹ̀gbọ́n wà ń bábúrò rẹ lọ́kìtì pé ijó yà ẹ̀ wà ń búra ọ̀yà wọlé. wọlé jàre ìwọ lọ sórí sá lọ́ọ̀rì gbogbo ìlú ọ̀tá sá sórí sá lọ́ọ̀rì kú wa. Báàmì mi ní ìjà ọba mi ní ìjà ọba. ọmọ àlè olórí bí apẹ àdàlù bí wọn bá bí ọdá kọ ọpẹ bóun ọba ti ẹ̀gbọ́n ìwọ òsì gbẹgbẹ ìwọ. mo ń gbọ́rọ̀ yín. Bàbá nítorí ìdíje adé ìkẹta tá a fẹ́ ṣe mo ṣe wá o ọ̀rẹ́ mi Dúdúkẹ́ sì lélẹ̀ yìí ó fẹ́ dolórí láàfin èmi náà mo sì fẹ́ dolórí láàfin bẹ́ẹ̀ sì wá bá ń ṣe tí ì fi dolórí láàfin. ọ̀dà yọba. bàbá nítorí àbúrò mi mo wá o tó kó sì tún bá ń lérí gan pípọ̀ wo dàyà bá láàfin mo dẹ̀ ti gbọ́kàn lẹ́yìn bẹ́ẹ̀ sì wá bá ń ṣe tí ó ṣe ṣe.
tó gbé mi wá bàbá o. ṣé tẹ́ ẹ bá wa nù. kò jù bẹ́ẹ̀ lọ bàbá. kò tẹ̀sí bọ́rọ̀ tó rọ tó pọ̀ rẹpẹtẹ ni. kí ni yóò ti ọ̀gẹ̀dẹ̀ ní kí n tún àjọ̀dá sí wò. súra kàrímà tàbúlà tàbá tàkù sí ara. kò lè yé yín. bàbá o. àwọn bàbá mi kò pé o. bẹ́ẹ̀ ti wà yìí orí yìí tí mò ń wò yìí. ẹ ti gbádùn ìkẹ́. elédùn ò sí o. kódà ẹ̀yin méjèèjì báyìí lọ́bọ̀ fẹ́ wọlé. lè bá dayọ̀ ọba. mo dúpẹ́ kú oríire. àmọ́ n tó kù bẹ́ẹ̀ ni pé ìlàrí ni mo nílò. ìlàrí lálù fún tó ọba ẹ ti mú ìlàrí tó bùlárí tó bá kù lọ́ọ́ mú padà. bàbá náà dùn ún lọ kò dẹ̀ sí nílá burú ẹ ṣe bàbá. àmọ́ ẹ̀yìn níwọ̀ ìtọ̀dájì rẹ lálù bọ́ ọba ìtọ̀ ọkàn bù díẹ̀ ọ̀fù pàdé ọ̀tún bù díẹ̀ bọ́ba bù mọ́ bàbá dayọ̀ ọba. àmọ́ o ìkìlọ̀ tó wá wà bẹ́ẹ̀ rẹ o bẹ́yìn méjèèjì báyìí dayọ̀ ọba ẹ mọ́jà o. ẹ mọ́jà o. kò sí gà bàbá ẹ ṣe bàbá ẹ ṣe o àmọ́ lóore o ẹ ṣe o. mo ṣe wá sí bá wọn wọn ní ọdà ayé ọba olóòdì nǹkan tó ṣe pé ó wà wá gan káwa kó da ayé ọba ọ̀rọ̀ rẹ sú mi o. ẹni mo ní í ṣe ni ọ̀rẹ́ mi o ṣé wọ́n tó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ló yẹ kó wá máa gbà mí yànjú pé kí n fẹ́ kábíyèsí. ibo ló fẹ́ kí n fàyàdí sí. àjàdí wo àjàdí fẹ́ kókò níran. àjàdí tí ò níran tí ò rí èèyàn bí. àníyé mo sọ̀rọ̀ àjàdí nínú ilé ìmọ̀ ṣé wọ́n fi sí ọ ni. ó ní sẹ́kọ̀ọ́ rí ìyá ló wá gbé wálé láyé tiẹ̀ tẹ́kọ̀ òmùdọ̀rọ̀ àjàdí ṣájàdí fún ọ ní òògùn jẹ ni. ṣó ti fi nǹkan sọ lẹ́nu tí ò ṣe é pọ̀ jáde. ẹ̀gbọ́n mi ṣé lọ́wọ́ kí n fẹ́ kábíyèsí ni a nílé fẹ́ wọn. jọ sórí ìyá gangan ló gbé wálé ayé ni kò tí ẹ̀ wá ayé mi. ó tún pọ́n sọ̀rọ̀ rẹ̀ ń bọ̀ sọ pé àwọn gangan wọ àwọn káwọn ògùn dayé ọba ọba wa wo gbogbo òlú ìtìtì ti kò rí àbúrò tèmi ló lóun ó fẹ́ àbúrò mi wá forí ìjọba olórí ìyá ló ń fẹ́ gbé wálé ayé ṣé nǹkan mi bẹ́ẹ̀ ni. àǹtí mi ṣé dandan ni a nílé fẹ́ kábíyèsí. dandan ni o dandan ni kó o fẹ́ kábíyèsí torí mo mọ̀ pé ọmọ tí ò ní more ni ọ́ torí tó o bá more ni ó ń ràn sí wa láti mo ṣe lórí rẹ̀ tó bá wá ní dandan kọ́ ní sọ pé dandan gan ni àárín èmi àti ẹ̀gbọ́n ó yà tá à níjọ ṣe mọ́ kí ló lè tó bẹ́ẹ̀ gangan káfí pé bí àwa ṣe bí ọkàlẹ̀ tó fò tán lẹ́tọ̀ ọkùn tí màá tẹ́wọ́ gbọ̀ ṣé láti kò èrè sí ìjẹ́ lórí rẹ lóde yìí mo wá tọ́jú ẹ̀ tán mo sì rò pé wọ́n jèrè tó pọ̀ lórí rẹ bọ́ọ̀mà fẹ́ bàbá òǹkòkò ó fẹ́ bàbá olówó olúwa kí lè jèrè kí wọ́n bá ṣe wá lọ́la tán mo wá ṣe wá lóòótọ́ ọ̀rọ̀ wá dé lásìkò tó yẹ kí mọ́ ọjọ́ rọ̀ ọ̀hún òun wá ìdandan òní fẹ́ kábíyèsí dandan ni kò fẹ́ kábíyèsí dandan ni kò dayọ̀ ọba pásítọ̀ ọ̀rọ̀ mi tó ti ń gbọ́ bí bẹ́ẹ̀ kọ́ nílé yóò ní gbèmí àti ẹ̀. ẹ̀gbọ́n wa yóò tiẹ̀ fẹ́ ni ó fẹ́ kábíyèsí bó kọ̀ bó gbà ó fẹ́. ìfẹ́ tí mo ní sí i pọ̀ ìdùnnú yín nìdúró mi gbogbo tó lè mú yín máa sorí kọ́ àbọ̀rọ̀ kan tí ó máa mú yín sorí kodò ń ọ̀fẹ́. a ṣèdíje gbogbo ọmọ tá a kó wá tẹ ẹ fojú ara yín rí ẹ̀rí kankan òwò ni. níbi tọ́rọ̀ yín ká mi láadé mo tó kàn ọmọ mi méjì tó lódùmarè fún mi tí wọ́n ti tó lé ọpọlọ lè kú ọdún wájú rí ẹni wò á sì á sọ̀rọ̀ alárẹ̀ mọ́. kẹ́ ẹ wá lè mọ̀ pé bíi tífẹ̀ yín lé gógó lórí ẹ̀mí mi tó wọ́n lọ ọ̀nà tó jìnnà réré ìlú aláràpà ń bẹ mo ti lọ rè mú ọmọ tẹ̀ ń wé wa. lọ́nà jíjìn àbàmẹ́ta mọ̀kàn tó kàn ọmọ èèyàn ńlá ni. ayọ̀ nílòkọ rẹ̀ ó ń ṣòwò pàtàkì nìyẹn bó ṣe wà yìí ọmọ ọdẹ ni ọdẹ ńlá ni bàbá ẹ̀. ọmọ èké ni o ọkàn rìpù apá ó rìpù ẹsẹ̀ ni o ẹ̀ rìpọ̀ láfàmù níbi ká jẹ ẹran ìgbín ká jẹ èsúró ká jẹ gàlà lójú ó rìpù apá rìpù ẹsẹ̀ mọ̀ wá mú wa. Jagun ó ṣeun dúpẹ́ Olódùmarè lọ́ba ẹlẹ́san yóò bá mi san lẹ́san dáadáa èmi náà mọ̀ pé ikú wa àjọkú ni àwẹ̀ ní èrè àjọgbà àmọ́ mo gbà ládùúrà lọ́dọ̀ Olódùmarè wípé ká ló gbàjìnà ká tó padà lẹ́yìn ara wa. ohun tí mo fẹ́ béèrè ni pé ọmọ tó lọ mú wáyé ṣé ẹyẹ tó ṣú ohun tí mò ń wí ni pé àwọn òbí rẹ̀ ṣé wọ́n ti fọwọ́ sí pé kó da yaba ní. bọ́mọ bá tiẹ̀ mọ bí ọmọ náà gún sí yàrá ó fà á lẹ́yìn fún èèyàn kan lásán ni
wọ́n mọ̀ pé atótilétọ̀ lèmi n ò sì lè rí gbólẹ̀ ń pè fún lọ́nà èdè tí mo fi mú wánu kọ́ wa ṣàyà ọba wọ́n fọ́ sí i. Arẹwà orúkọ rẹ ti ń jẹ́. Ayọ̀ní ni kábíyèsí. Ayọ̀ní. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Ayọ̀ní ní tí mo fẹ́ mú ọ wá náà rí o júwe ara rẹ fún kábíyèsí. Ó rí ku apá ó rí ku ẹsẹ̀ kì í mọ́kùnrin wọn àti ìdálé mọ́kùnrin wọn ò ìdálé wọn èyí tí jùlú sí wọ́n lè jókòó sí gbàgede ọ̀kárẹ̀ lọ ayẹyẹ. ẹ kàn ń wò tó lómi lábá ni wọn èyí tí ìdálé o àsánsán pé bàbá rẹ̀ jọdẹ lọ́jẹ́ kẹ̀kẹ́ apá kan fẹ́ tóbi apá kan lọ bí ẹran jíjẹ ní owó ti jẹ gbé ara wọn ti ó fi ọbẹ̀. kábíyèsí kábíyèsí ó ti gbìyànjú wò mí wò tá a bá pé ohun tó dá wọn ni kó yọjú bí ohun tó dá bá wá yọjú bí ò bá wọn ni ń kọ́ kí láti ṣe. ìwọ ò rí nǹkan kan tó o ti ṣe fún mi ni ó lójú ọ̀rẹ́ tó lè ṣerú rẹ̀ ọmọbìnrin rọ̀gbọ̀dọ̀ méjì tó lódùmarè fi ta ọlọ́rẹ méjèèjì ló kó wá fún mi pé bí n bá lè fẹ́ wọn kí n fẹ́ wọn ṣé o rò pé àwọn ọmọ rẹ ò rẹwà ni àbò rò pé wọn ò dá tó wọn rẹ níbí wọn bí n bá tiẹ̀ wá fáyà ó yẹ kí n fi tìfẹ́ kí n fi gbà wọn ọmọ lọ́wọ́ rẹ ohun tí ò mú mi gbà wọn ọmọ rẹ kódà kó lọ mú wọn wá níbùsọ̀ kẹwàá wọn lè dá akún mọ́ wùn mí wọn ò tiẹ̀ lè wùn mí ni àfi Dùdùnkẹ́ nìkan òun ló lè wùn mí Dùdùnkẹ́ ni kẹ́ ẹ bá mi ṣètò bẹ́ẹ̀ ṣe mú wá Dùdùnkẹ́ ni kẹ́ ẹ ṣètò bí ó ṣe dá yaba Dùdùnkẹ́ ló wùn mí òun ni tó dára tẹ́ ẹ lè mú wá tó lè yọjú tí wọ́n lè fi fẹ́ gbà. Káyọ̀dé o kábíyèsí o ṣé o sí kábíyèsí ìjà mo bá wà o kí ni mo ṣe fún yín. mo gbọ́ pé ilé ẹ wà nídìí ọ̀rọ̀ mi wípé kí àbúrò yín Dùdùnkẹ́ kó wá fẹ́ kábíyèsí. ìyàwó kò rí bẹ́ẹ̀. báwo ni o ṣe rí bẹ́ẹ̀ ń gbọ́. ọkọ tí ń bẹ nílẹ̀ yìí ńgbà tẹ́yìn ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹni ìkìlọ̀ fún Dùdùnkẹ́ èmi ò jẹ́ Dùdùnkẹ́ àbúrò mi ní jẹ́ Dùdùnkẹ́ bẹ́ẹ̀ ẹ sì dá mọ̀ kó sí nǹkan tó burú ní bẹ́ẹ̀ bá pàdé ẹ pé Dùdùnkẹ́ o má dọ́dọ̀ ọkọ mi mọ́ o ló bá tán káyìsì mọ́ ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí o Dùdùnkẹ́ ò lẹ́bi o bẹ́ẹ̀ ni kábíyèsí ló ní ẹ̀yin ò tẹ́ ń lọ́rùn mọ́ àbọ̀ òun fẹ́ fẹ́ kejì ló ní àbúrò mi wò òun ló lóun ò fẹ́ Dùdùnkẹ́. ó yẹ wí fún mi tó bá ti ń lọ o ní ìfẹ́ wọn bóyá ó wà nílé àbí òsì nílé nígbà ìjọ́kíjọ́ tí ń bá fi ojú mi kàn ní ààfin àbí mo rìn lọ ó pàdé mi ilẹ̀ alánú àgbẹ̀ mi. máàmì ẹ̀ tí ẹ̀ ní sùúrù má yọra yín lẹ́nu ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀ ṣé bí ẹ mọ̀ pé ìran wọn kankan ò rán láàrì ìdí náà ni wọ́n fẹ́ wá gorí wa àwọn náà wọ́n fẹ́ wá sáàfin wọ́n fẹ́ máa ṣe bí àyà ọba wọ́n fẹ́ máa ṣe bí olórí mi ò kúkú bá yín lẹ́jọ́ rò nǹkan tí mo fẹ́ sọ fún yín pé kẹ́ ẹ kìlọ̀ fún Dùdùnkẹ́ àbí kí lọ́n pè níbi tó ti ń gbọ́ kó dé yín lẹ́yìn kábíyèsí kó dé yín lẹ́yìn bàbá mi tí bá rí ń ta pẹ̀lú wọn máa fẹ́ nù máa nà kò tiẹ̀ ní dára ẹ̀ mọ̀ wọ́n. èèyàn kan ò lè bá mi ju ọkọ wí fún jọ́kíjọ́ tí ń bá fojú kan yóò fi ẹnu fẹ́ra bí àdẹ̀gbẹ̀. máa nà bí ẹ jẹ́ kìlọ̀ fún ẹ ṣeun o ẹ kí kábíyèsí o. wọ́n dákun kó fàbúrò mi lẹ̀ àmúlẹ́lẹ̀ jẹ́ tiẹ̀ wàá kò sí ìbáyìí à ń bẹ Dùdùnkẹ́ tẹ́lẹ̀ pé kó gbà ní ó sì ta kó lóhùn ò gbà ó sì wá gbọ́ ó sì gbà báyìí torí ń bà dé bẹ́ẹ̀ ni torí mo pé sẹ́mo bá pàdé lọ́ọ̀ni àmọ́ ẹ gbà pẹ̀ tọ́wé rẹ̀ á jọ jókòó láàfin. Àbísí o. Ẹ ṣeun, ẹ káre, ẹ jẹ́ra lẹ̀, ẹ jẹ́ra. Ṣé ìwọ ni wọ́n ń pè lájà ni? Ìwọ ló ń bá mi takùn pọ̀. Ìwọ ló ń bọ́ bá dùyàwó. Ta ni ọ̀nà?
ta lẹyẹ tó ṣú ọ ta lẹni tó bí ọ ìwọ ọmọ àlè ọmọ ọ̀rànkìràn bí ìwọ bá jẹ́ ọmọ gidi ọmọ ilẹ̀ yìí ṣé ìwọ gbọ́dọ̀ bọ́ bá dùyàwó mo tiẹ̀ kọ́ fẹ́ mọ ibi tó o ti wá kó o tó wá balẹ̀ gíga sílùú yìí. kábíyèsí mú ìsọ máa dé ọmọ Àjàní Adégoróyè ni mí. Àjàní Adégoróyè wo. Àjàní Adégoróyè tẹ ẹ ṣekú pa lọ́jọ́sí nígbà tẹ fẹ́ jẹ ọba. gbá padà lọ́jọ́ kábíyèsí àrífín ńlá. kóró gbá lẹ́nu ẹ̀ kóró gbá lẹ́nu bàbá rẹ̀ kóró gbá lẹ́nu ìrandíran ìpínlápínkù bàbá tó bí ọlọ́mọ. Àjàní Adégoróyè ibo ló ti gbọ́ tàn ta lẹni tó sọ fún ẹ pé mi mo ṣekú pa olóyè àbẹ́ ìwà gbàdé. ọmọ Àjàní Adégoróyè ni wọ́n ní tòótọ́ wọ́n ní bọ́mọdé bá kọyún àná àgbà àfitàn báyìí ọmọ àlè ní bàbá rẹ̀ ńlẹ̀ yìí. ìlérí aláǹgbá tí ràn bàbá rẹ̀ dẹ̀ ń lé fùrùpọ́pọ́ ló ṣekú pa nìjú fi pa kì í ṣèmi mo fọwọ́ ara mi pa bàbá rẹ̀ Àjàní Adégoróyè ó sì dá mi lójú bò bá ṣọ́ra ibi tí wọn náà bá lọ ẹyẹ ẹ̀ṣọ́ ó tiẹ̀ dá báyìí ó yá ẹ lọ́ọ́ tì mọ́ ní túbú náà ẹ lọ́ọ́ tì mọ́ ní túbú tó mọ ọ́nà ẹ̀ṣẹ̀ tó mọ fún bí. àgékò ìjìnlẹ̀ kábíyèsí tó fẹ́ máa sọ bí agbọ́n ẹ̀wà kan ṣe sí. àgékò ejò tó fẹ́ ṣòro bí agbọ́n èmi náà mọ̀ pé ọká bímọ ní òbóró mo mọ̀ pé ológìn níbi tí yẹ ó bẹ́ẹ̀ mọ̀ ṣe bó yé mi pọ̀ ọmọ tẹ́kùn bá bí ẹkùn ní jọ àmọ́ ojú wa ní òṣì ká ní ìpẹ́ tó sọ pé òun ò dòdò kódà òbú inú ni kí ní ẹyẹ ń gbèsè yóò bọ̀ kùtù fún mi. kábíyèsí mo mà lọ́rọ̀ báyìí sọ. kábíyèsí ṣe bẹ́ẹ̀ sọ pé nífẹ̀ẹ́ ìyá mi àtèmi kí ló yẹ tẹ́ fi wọ́n jẹ́ kí ìyá mi máa sunkún ẹ̀ ń gbomijé lójú ìyá mi. omijé bíi ti bò kí ló pé mo ṣe fún un. kábíyèsí ọ̀rọ̀ Dùdùkẹ́ náà ni kábíyèsí kí ló wà lára Dùdùkẹ́ gangan tí ò sí lára ìyá mi. kábíyèsí ẹ dẹ̀ ṣèlérí fún ìyá mi wípé àwọn nìkan náà lè máa fẹ́ kábíyèsí kí ló dé ṣé ààtò fún yín ni ṣé ìyá mi ṣẹ̀yìn ni ẹ̀yin kábíyèsí Dùdùkẹ́ òun náà èmi àti ẹgbẹ́ ni wá kábíyèsí ẹ jọ̀ọ́. ó wò ìwọ mọ̀ ronú bá n ò lè gbomijé lójú ìyá rẹ̀ olórí gidi lọ́ọ̀dẹ̀ ọkọ nìyá tó gbé ọ láti gbà tèmi rẹ̀ ti wà ìmọ̀ ọmọnú mi dùn kí ló wá dé tèmi ò mọ̀ bá nínú gbé. àmọ́ wọ́n ṣe máa ń sọ pé àpọ́nlé ò sí fún bá tí ò lólórí bẹ́ẹ̀ làpọ́nlé ò sí fún bá tí ò lárẹ̀ mọ́ wọ́n sì pé àìlárẹ̀ mọ́ òyà gbà wò mí wò kò sí ohun tó yẹ ọdẹ bíi kó pẹ̀ràn wálé kò sí ohun tó yẹ ọba lórí ìtẹ́ bíi kó lárẹ̀ mọ́ òun ló fa gbogbo sábàbí bí ìbá ṣe tọrọ àrẹ̀mọ kí mo fẹ́ fi ìyàwó mi ṣe nígbà tí ìyá rẹ̀ ti tẹ́ mi lọ́rùn lóòótọ́ mo ṣèlérí fún ìyá rẹ̀ nígbà tí wọ́n fẹ́ wípé ojú kan làdá ní àmọ́ òrí adániwáyé tó ti dá wa tán àyànmọ́ ti ṣàgbà bá a ti wáyé páàrí náà láàrí òun ló fa sábàbí tí mo fi pẹ́ Dùdùkẹ́ ó sì mọ̀ wọ́n òní kí Dùdùkẹ́ náà pápá ò dápọ̀ èèyàn jẹ́jẹ́ ni òní wò ó múra gbogbo kí ó tó béèrè ni wọ́n ó ṣe fún wọn nítorí pé nǹkan kan wà tí ó lè ṣẹlẹ̀ mọ́ omi ò ní ṣàkóso gbogbo ẹ̀yìn mo ti fẹ́ Dùdùkẹ́ náà kí ló tó kù ká ṣe sí wọn ò tún lè ní ó padà mọ́ lọlé wọn ìwọ ni kó wá bá mi bẹ̀yà rẹ̀ ní kó fira rẹ̀ lọ́kàn balẹ̀ kódà
níbi tí ìwọ àti ìyá rẹ ṣe dé kẹ́ ẹ pé ẹ fẹ́ jẹ òṣùpá ojú ọ̀run báyìí bá ń bẹ fún mi mò ń wà fún mi. Ayaba, ọmọ ojú tó ń gbé, ọmọ òótọ́ rẹ̀, kí ló pa ọ́ lẹ́kọ̀ọ́? Jésù, Fadékẹ́mi ò nífẹ̀ẹ́ mi. Fadékẹ́mi àtolórí, wọn ò nífẹ̀ẹ́ mi rárá. Ohun tó ń fojú mi rí láfi yí inú mi ò dùn sí. Ara ohun tí mo dẹ̀ wí lélẹ̀ nígbà tí mo ní òun lè fẹ́ yín. Nítorí pé òun fẹ́ yá ayé dalédalé rú láàfin kábíyèsí. Ìwọ fọkàn balẹ̀, kò sí ohun tí wọ́n ṣe fún ọ nítorí a ti tò débò lóòṣà lọ́wọ́. Bàbá ńlá pẹ̀lú bàbá ẹni tí ó bọ̀ òsì. Mo ti sọ fún lórí kó dúró láàyè tiẹ̀, ìwọ náà ó sì wà láàyè tiẹ̀. Gbàmí náà gbà ẹnìkan ìgbà kí ni mo ṣe. Mo ti fi ọ̀nà ṣe kọ́ bá wa pé kó o padà lọ lé bàbá rẹ ní àbíbò. Fira rẹ lọ́kàn balẹ̀ o. Ọmọdé ò ní rí ìyá àti bàbá tó bí kókó wò lọ́lọ́run. Bó o bá ti rí mi, kò jẹ́ kọ́kàn tó. Àjàdí. Ẹjọ́. Àjàdí. Nígbà tí mo rí pé ìyà ìṣàìmọ̀dí lòun jẹ, tí kábíyèsí sì sọ wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fún wọn mú, bẹ́ẹ̀ sì ni ò gbọ́dọ̀ fún wọn jẹ. Mo wá pinnu lọ́kàn ara mi pé bí ẹ ṣe ọ́ lóore, mo ṣe dàbí ọgbọ́n pé kí n gbé ìwà fún ọkọ̀ òjì kó o lè lókun díẹ̀ lára. O ṣé o. Bóòlù ti wọlé, àwọn ẹ̀ṣọ́ ń bẹ lẹ́nu ìloro. Ìwọ gbàgbé mi, ta lè ṣọ́ wájú wà o. O ṣé o. Ebi ti ń pa mí ti pẹ́, wọn ò fún mi lóúnjẹ jẹ. Ta ni mò ń wò yìí? Olúrete, ìwọ ló gbé ọ̀gẹ̀dẹ̀ wá fún mi. Dùdùkẹ́ ni mo pè é. Pẹ̀lú gbogbo ẹni tí mo ti ṣọ́, ó sì rántí pé nìkan bẹ tí ń jẹ́ Dùdùkẹ́ àbí? Ó dà kò burú. Dùdùkẹ́ ọ̀hún níbikíbi tó bá wà báyìí yóò wá yọ nínú ọ̀fìn tó jírí àrẹ sí. Mo lọ. Kábíyèsí olúwa mi, nígbà mo ti ró níṣẹ́ yín mo mọ̀ kó nídìí. Bọ́rẹ́yìn àgbàlagbà lẹ sọ pé bí ò bá sì jíṣẹ́ kì í dédé ṣẹ́. Bíjà pẹ̀rẹ́ bá wọlé tòkété mo mọ̀ kó ní bó ṣe jẹ́. Báwa béèrè lọ́wọ́ àwọn onílẹ̀ o, kí ni tó fẹ́ rí fífọ́? Òtútù kì í mẹ́ja lálẹ́ odò, orí òdòdó fọlù ata. Béèrè lọ́wọ́ àwọn onílẹ̀. Olúwa mi, arò ní ni yín. Arò ní ni yín olúwa mi. Ọ̀tún fare kò sí òbíbí dànù. Bọ́rọ̀ bá rí báyìí, ọwọ́ àwọn onílẹ̀ láti béèrè. Á béèrè ọ̀nà àbáyọ. Akọ́dá ayé ìbà, aṣẹ̀dá ayé ìbà, ìbà àwọn tó kọ́kọ́ dún kí n tó dún o, ìbà àwọn tó kọ́kọ́ tẹ̀ kí n tó tẹ̀. Olúkúnbú lórúkọ tó ń pè wá wọ́, asá kẹ́kẹ́ gbẹ̀jẹ́ kò dáṣọ òkùnkùn bóra, lórúkọ tó ń pè yín ìyá mi àgbàlagbà. Ẹ̀yin lẹ sọ pé lẹ́sẹ̀ kan ní yẹn ju gbogbo ẹlẹ́sẹ̀ méjì lọ. Báyìí kí dúdú ó lọ kí mọ̀lẹ́ òde. Ìyá wa, kábíyèsí ní ká gbádùn ìfún yín. Kábíyèsí ń retí láàfin, a ó máa retí yín. Ẹ̀gbọ́n mi o, àwọn oníṣòwò akọ̀wé ìwé yìí bẹ́ẹ̀ ni rẹ̀
ẹ̀gbọ́n mi kí ló ṣe fún wọn kí ló dé àwa tí wọn. pẹpẹsẹ ọba ní káwọn gbé adé fún mi. mo sọ oríire orí mi sọ̀rọ̀ ẹlẹ́dàá mi mo dúpẹ́ kábíyèsí ní kó gbé adé ìkẹ́ wá sínú ilé mi ó sì tẹ́wọ́ gbà á ọlọ́run ó mà ṣe mo mà dúpẹ́ tó porí mi lórí ìyá o mo dúpẹ́ o. ẹ̀gbọ́n mi ẹ jọ kí ni ìtumọ̀ adé yìí. ṣé o mọ̀ pé ibi tí adé ìkẹ́ bá wà wọ́n ti sọ rí rẹ́ńbẹ̀ ni nítorí ṣe mọ́ tó fi tẹ́wọ́ gbà ó ti dá ayọ̀ ọba nù. ayọ̀ ọba kẹ̀ ń lè fẹ́ kábíyèsí o ń lè fẹ́ wọn rárá ibo lè fẹ́ kí n fàyàdí sí ń lè fẹ́ wọn o. ta ni jẹbẹ ajá ni jẹbẹ àbẹ̀ràn wo má jẹ́ láìfi rẹ o má tẹ̀ jẹ́ kí n gbọ́ kó tún dákọ̀ àjàdí nínú ilé ìmọ̀ ṣé wọ́n yọrí yàrá yé ẹ ni bí kádàrẹ́ bá tẹ̀ wá yẹn yàrá tọ̀run wa tó délé ayé tó lọ́ mú ọ yí padà ṣé kò yẹ kó o tẹ́wọ́ gbà má sọ bẹ́ẹ̀ mọ́ àjàdí bíbó. ẹ̀gbọ́n mi ẹ wọ láti mi sílé kábíyèsí ni ṣé wàá ṣọ́ lórí kejì láàfin ní ilé fẹ́ wọn yìí tí ẹ lè fẹ́ wọn rárá yìí lè fẹ́ wọn. olóhùn mi orí mi mo mà dúpẹ́ o ọkọ mi adé ìkẹ́ nínú ilé wa jákèjì òbí òṣèlú lórí. ẹ̀gbọ́n mi àní ilé fẹ́ kábíyèsí ṣé dandan ni ilé fẹ́ wọn àjàdí ní tiẹ̀ ní ó sì fẹ́ ilé fẹ́ wọn. aṣọ oníyàbá ènìyàn àjàdí lọ fẹ́ kú tí ò tí ì mọ tó jẹ sùn lánàá tí ò tí ì mọ tí ó jẹ ilé yìí àjàdí náà ló sì ń pariwo wo wọ́n jẹ́ kémi àti ọjà ọ̀rá fi mọ́ báyìí wọ́n sọ̀rọ̀ wà ló ń jà iná mẹ́ta ò gbọ́dọ̀ tó sí kí wọn náà ò tún jẹ ọkọ bó ló ṣe ń ṣe báyìí. àní ò lè fẹ́ wọn. kábíyèsí olórí kábíyèsí o pẹ́ díẹ̀. ẹ má bínú mi ò déédéé pẹ́ ire tí mo pàdé lójú ọ̀nà ló ń pẹ́. olórí ló pé òun lọ́rọ̀ tí ń bẹ láàrin èmi òun pé òun lọ́rọ̀ tóun ó bá mi sọ àfi tí jagun bá dé kó wà pé kó ṣojú jagun mo lọ́rọ̀ ọkọ láya ni ó níyẹn ó náà fi kí jagun ó gbọ́ o mo fi aránṣẹ́ sí ọ pé tó ó dá jagun mọ́ bọ́ ó. ìyá wa ṣe é ṣe pé mo ṣe. rárá o bàbá ẹ ṣe tí mo kò ní tẹ wá kábíyèsí o. mò ń gbọ́ fìrìfìrì ní àárín ìlú wípé kábíyèsí fẹ́ fẹ́ ìyàwó lé mi ọ̀rọ̀ yìí sì yà mí lẹ́nu gidi gan nítorí pé kábíyèsí fúnra wọn ló ti ṣèlérí fún mi wípé àwọn ojú kan mi làdá ní àwọn ò ní ní ẹlòmíì lẹ́yìn mi ó sì wáá bà mí inú jẹ́ gan òun ló jẹ́ kí n fi ránṣẹ́ pè yín o bàbá. mo dẹ̀ rí wípé ewu ń bẹ lóko lóńgẹ́ fún ara rẹ̀ ewu ni ó tó ṣe bí òwe o bàbá. ìyá wa ṣe rí èyí tẹ́ ẹ gbígbẹ̀yìn nìhun kọ̀ọ̀kan ti mú ọ̀rọ̀ mi wá pé ewu ń bẹ lóko lóńgẹ́ nílé ọba ní àyè kò séwu lóko àfigiri apárò irun mọlẹ̀ tí ń gbénú àfin òòṣà tí Ṣàngó lè nà eré ló lè sá látijọ́ aláyé ti dáyé nínú tàn ṣẹ̀dálẹ̀ ìlú yìí lọ́ba tí máa fẹ́ bẹ̀ẹ̀ tuntun tí a fi dọ́là torí ààrẹ mọ́ ni bọ́ba bá kọ̀ tí èlà rẹ̀ mọ́ ọba lẹ́tọ̀ọ́ àti fẹ́ bẹ̀ẹ̀ tuntun kó bí ààrẹ mọ́ ọba fún àtọ́bẹ̀ àtọ́pẹ́ ọmọ nílé ọlá àmárẹ̀mọ́ ó ṣe kókó ìdínú tọba rẹ̀ bí ẹ̀fẹ̀ bẹ́ẹ̀ lé ọ bọ́ bá sì dé ìyá lọ jẹ́ fún o bẹ́ẹ̀ ni ló ṣe jẹ́ nù àbí sókù. bíkù bàbá nǹkan tí èmi kàn ń sọ ni wípé ṣe bẹ́lẹ́dùwà ló ṣe ọmọ àkọ́kọ́ fún wa èyí tí ń ṣe obìnrin Elédùmarè á ṣe àrẹ̀mọ fún mi. olórí ọjọ́ ní ti tẹnu fọ́kùnrin. jábí lórí rẹ̀ ó jàre jagun àgbọ̀rọ̀ torí àfijáde ká pé títọ́ wà gbẹ̀mọ́ wa lẹ́nu wò mí olórí wọ́n nípa jẹ mọ́ mo bà lẹ́rù kò síbi tá a gbé pàgbà tá a ní bá kó lórí ẹ̀ bẹ́ẹ̀ ṣé orí n tó pé òun gbọ́ fìrìfìrì níta kì í ṣe fìrìfìrì bó ti rí gẹ́ lẹ́nu torí pé aláìpọ̀ ọmọ lẹ́rù kó mọ́ lè rọ kì í sì ṣe pé mo wá fẹ́ dìídì fẹ́ bìrìn yìí o kì í ṣe pé o ṣẹ̀ mí torí àrẹ̀mọ ní gẹ́gẹ́ bí o ti jagun wí wò mí jagun òkú làákàyè ọpọlọ rẹ ò ní yòrò olóṣèlú ó mọ wà àwọn alálẹ̀ wọn ò ní kẹ́yìn sí ọ ó olórí wọn ní pàjẹ mọ mo bà lẹ́rù ìhàlẹ̀ ní fún wa níbi tá a dé yìí torí ikú sí tá a fi pàgbà tá a lè bá kó lórí ẹ̀ wò mí wò ìwọ ló yẹ kó o mọ dúpẹ́ torí pé ìwọ ló lórí àgbà
wọ́n sì pé àràbà ní bàbá ẹni abáràbà ń bàbá ẹ̀ kí ni ń bọ̀ lẹ́rù bá a bá fẹ́ bì í lé ọ ẹ̀ ṣe bí kò lè mọ ọ̀ràn lọ́wọ́ mọ ọbọ̀ ọmú bá má wò lè àfọ tó ti gbàgbé ọ̀rọ̀ àwọn àgbà tó pé orí ọmọ ní pọmọ wáyé ọkọ wa lè délé kó wá jẹ́ wọ̀ lọ́wọ́ padà kọ́kọ́ bá rẹ̀ mú. ọ̀tán àwọn ìlúgbó tiẹ̀ lè mọ̀ pé à ń gbìyànjú bó ṣe jẹ́ nù. olórí ẹ wá ní. súnmọ́ bàbá èmi ti ẹ̀rọ mi tó tóbi tó. kábíyèsí kábíyèsí. tó bá ti rí ni kó o rí alákìíbọn ọmọ lẹ́rù kó mọ̀ lè rọ̀. ìtì ń bẹ lẹ́yìn ẹ̀fà ó jèjé lọ. Dùdùkẹ́ mo ní kí ló dé tó kàn fi dákẹ́ tó sọ nǹkan kan ọ̀rọ̀ yìí tóbi káfọ̀bẹ bù kí ni nǹkan náà jẹ́ ń gbọ́. sori baálé mi Àjàdí mo níròyìn ayọ̀ fún ẹ o àmọ́ mi ò mọ bí inú rẹ ó ṣe dùn sí o mi ò mọ ohun tí mo bá lẹ́nu rẹ. kí ni ìròyìn ayọ̀ náà. mo ti fẹ́ ra kù fún mi. Dùdùkẹ́ o fẹ́ ra kù fún mi bóò ló ti ṣe ìgbà wo àsìkò wo o fẹ́ ra kù fún mi Dùdùkẹ́. ó dáa náà ọ̀rọ̀ rẹ ti wá yé mi a jẹ́ wípé èmi la ò ní yọ̀ sí èmi la ò ní yọ̀ sí bá a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní. ṣé lóòótọ́ ló sọ Dùdùkẹ́ dípò o ti fẹ́ ra kù báyìí inú mi wá dùn wẹ̀yí o a jẹ́ pé ojú wa ti àwọn ọ̀tá ọkàn mi wá balẹ̀ pẹ̀sẹ̀ Dùdùkẹ́ ní tí ìbá wá wù mí ni wípé ńgbà tó bá bí ọmọ ẹ̀ kó o bí níbejì kó wá jẹ́ ọmọkùnrin làǹtìlanti wọ́n ń sọ̀kan ní Àjàká ń sì tún sọ ìkejì ní Àjàní ọmọ orúkọ bàbá mi nu yóò máa rántí bàbá mi tí ń bẹ lọ́run yo inú mi ó dùn Dùdùkẹ́ o káre mo ṣẹ̀ṣẹ̀ wá gbà pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi ni wo n fẹ́ wàhálà fún ọ o rárá tí ẹ ní n fẹ́ kó ṣe wàhálà kankan kó rọra máa ṣe jẹ́jẹ́ kó sì rọra bá máa tọ́jú rẹ̀ ọgbọ́n báwọn o káre Dùdùkẹ́ inú mi dùn nǹkan ayọ̀ ní lóòótọ́ nǹkan ayọ̀ ní lóòótọ́. àbísí o ẹ ṣeun ẹ káre ẹ gbéra lẹ ṣé ìwọ ni wọ́n ń pè lájàdí ìwọ ló ń bá mi ta kọ̀kọ̀ ìwọ ló ń bọ́ bá dùyàwó ta ni ọ̀nà ta lẹyẹ tó ṣu ọ ta lẹni tó bí ọ ìwọ ọmọ àlè ọmọ ọ̀ràn kíran bí ìwọ bá jẹ́ ọmọ gidi ọmọ ilẹ̀ yìí ṣé ìwọ gbọ́dọ̀ bọ́ bá dùyàwó mo tiẹ̀ kọ́ fẹ́ mọ ibi tó o ti wá kó o tó wá balẹ̀ gíga sílùú yìí. kábíyèsí mú iṣọ́ máa dé ọmọ Àjàní Adégoróyè ni mí. Àjàní Adégoróyè wo. Àjàní Adégoróyè tẹ́ ẹ ṣekú pa lọ́jọ́sí nígbà tẹ́ fẹ́ jẹ ọba. gbá padà lọ́dún kábíyèsí àrífínà ńlá. kóró gbá lẹ́nu ẹ̀ kóró gbá lẹ́nu bàbá rẹ̀ kóró gbá lẹ́nu ìrandíran ìpínlápínkù bàbá tó bí ọlọ́mọ. Àjàní Adégoróyè ibo ló ti gbọ́ tọ̀tà lẹni tó sọ fún ẹ pé mi mo ṣekú pa olóyè àbẹ́wà gbàdé. ọmọ Àjàní Adégoróyè ni wọ́n ní tòótọ́ wọ́n ní bọ́mọdé bá kọyán àná àgbà àfitọ́ báyìí ọmọ àlè ní bàbá rẹ̀ ńlẹ̀ yìí ìlérí aláǹgbá tí ràn bàbá rẹ̀ dẹ̀ ń lé fùrùpọ́pọ́ ló ṣekú pa nìjú fipá kì í ṣèmi mo fọwọ́ ara mi pa bàbá rẹ̀ Àjàní Adégoróyè ó sì dá mi lójú bò bá ṣọ́ra ibi tí wọn náà bá lọ ẹ yẹ ṣọ ó tiẹ̀ dá báyìí ó yá ẹ lọ tì mọ́ ní túbú náà ẹ lọ tì mọ́ ní túbú tó mọ ọṣẹ tó mọ fún mi. àgékò ìjìnlẹ̀ kábíyèsí tó fẹ́ máa sọ bí agbọ́n ẹ̀wà kan ṣe sí. àgékù ejò tó fẹ́ ṣòro bí agbọ́n èmi náà mọ̀ pé ọká bímọ lè ó bóró mo mọ̀ pé ológin níbi tí ẹ̀ ó bẹ́ẹ̀ mọ̀ ṣe bó yé mi pọ̀ ọmọ tẹ́kùn bá bí ẹkùn ní jọ àmọ́ ojú wa ní òṣì balùwẹ̀ tó sọ pé òun ò dòdò kódà òbú àìlú ní kíní ẹlẹ́ńdẹ̀
yóò bọ̀ kùtù fún mi. Kábíyèsí olúwa mi o ẹ ti tàsé àgẹ̀rẹ̀ ẹ ti jẹ́ ẹ̀kọ́ ìwọ̀ kábíyèsí ẹ ti ṣe ohun tó lòdì sí ìṣẹ̀dálẹ̀ lúwa yìí òun ló ń fa gbogbo àjálù yìí. ní tí mo rí bẹ́ẹ̀ ni pé ẹ ti sàbálẹ̀ obìnrin tí kì í ṣe tiyín bẹ́ẹ̀ ni olúwa mi tí mo rí nù. èmi láyé olórí nínú gbogbo ọba nílẹ̀ yìí mo jẹ́rìí ara mi lẹ́yìn olórí àgbà àti Dùdùkẹ́ tó ṣolórí kékeré rárá o ìgbọ́n mo ti wá ta sí àgẹ̀rẹ̀ yàtọ̀ sáwọn aya mi ti ń bẹ nílé. olúwa mi o báwọn ò ní lẹ ṣe fi wọ̀n mí nínú báyìí ìyẹn ní pé Dùdùkẹ́ gan-an ní bẹ́ẹ̀ òun gangan lẹ fi ta àgẹ̀rẹ̀ olúwa mi bẹ́ẹ̀ ni kábíyèsí bó ṣe rí nù olúwa mi. olórí Dùdùkẹ́ bẹ́ẹ̀ ni olúwa mi. lọ́nà wo aya mi ni aya bá ní. ìyẹn ní pé olórí Dùdùkẹ́ kó tó wà fìyín wá ó ti fẹ́ ra kù. yéè olórí Dùdùkẹ́ ó ti lóyún kó tó dáyàbá. bẹ́ẹ̀ ni olúwa mi. èmi ọmọ iṣẹ́ bí n bá mọ̀ pé Dùdùkẹ́ ti lóyún kó tó wà fún ṣé bí wọ́n taari rẹ̀ sọ́dọ̀ ẹni tó fún lóyún ní àbí kódà ibi ọ̀rọ̀ dé dúró yìí kí wàá lóhun ẹbọ kí ni ohun tá a ṣe tí ìlú ò fi tùbà tí ò fi túṣẹ nígbà ọ̀rọ̀ tí wàá rí báyìí. tó bá wá rí bẹ́ẹ̀ á bèè lọ́wọ́ àwọn onílẹ̀ náà ni wọ́n tọ́ wa sọ́nà ó yá ilẹ̀kùn sí kó ní kéré ó yọ kéré ilẹ̀kùn sí kó ní kéré ó yọ kéré. ọ̀dà kábíyèsí olúwa mi ọ̀nà àbáyọ ń bẹ àmọ́ ọ̀nà àbáyọ tí ń bẹ wọ́n lọ ṣe ẹbọ ńlá tí ń kagún láyà tí ń bá wá parí gbogbo ètùtù ọ̀hún olúwa mi wọ́n fàwọ̀ wá báyìí bẹ́ẹ̀ ni kábíyèsí olúwa bẹ́ẹ̀ ni olúwa mi. àti dúpẹ́ ó yá mọ́ lọ kó ránṣẹ́ sí mi lójú ohun tó bá gbà ṣé o mọ̀ pé ewúrẹ́ ń bẹ lágbàlá àgbò ń bẹ ń bẹ mọ̀ọ́lù tẹ́yìn rẹ̀ gbàgbá ń bẹ lágbàlá gbogbo ohun ẹbọ àti ètùtù òun ni kò jẹ́ ń tètè gbọ́ àwo ká tètè ṣe nítorí kí àlàáfíà gbọ́dọ̀ gbálẹ̀ rẹ̀ padà lọ́wọ́ àìsàn kí ibi ó lọ kí dúdú náà ó lọ kí mọ́lẹ̀ òde o. arò ní ní kábíyèsí. mọ̀ pé àwo arò ní ní. mọ̀ pé o. ìràpadà ìlú la fẹ́ o. ìràpadà ọba dérelé. ìràpadà ìlú la fẹ́ o. ìràpadà ọba dérelé. ìràpadà ìlú la fẹ́ o. kíkú lọ. kárùn lọ. ìràpadà ìlú la fẹ́ o. ìràpadà ọba dérelé. ìràpadà ìlú la fẹ́ o. kíkú lọ. kárùn lọ. ó tọ yín bí adéhùn. mo lẹ tí bọ́tẹ̀ tí ló kù lọ́rùn. táwọn yín ṣe eré tòrútòrú táyìn ò lè kọ́ fún. àìmọ̀ṣẹ́kọ̀ ọmọrogùn ló mú tó fi ń torí bomi gbóná. lónìí àìmọ̀ṣẹ́kọ̀ yín ti mú yín torí bomi gbóná. ó yá. ẹsẹ̀ tí ẹ̀ fúyẹ́ tó yìí kábíyèsí ọba yóò ròyìn ju báwọn lọ ni. bọ́ọ̀ lè dìde bẹ̀ ọ́n ìpèkílẹ̀ kò lànà gbogbo ọ mi. sọ́tàn àjàdù mo ní sọ́tàn àbí òtún ọmọ pariwo dùdùkẹ́ dùdùkẹ́ tó jẹ́ pé ẹ̀pẹ̀lẹ̀ lásán ni ebi mi ń japoro náà agbára kí ló ní. oore èwo ló lè ṣe fún ọ bó ṣe wà ń àǹfààní wo ló lè lù lára rẹ̀ èmi olúretí ẹ búra tó ń gbẹnu igi fọlá ẹ bọ̀rọ̀ tí inú afẹ́fẹ́ ń ṣe tí ń lọ gíṣì. àmì ní ìṣojú ọjà mi torí mo wá rú ọ lágbára mi. wò ó ire ṣókí tó rí un kékeré labẹ́rẹ́ kéré o ìjà tí ń bẹ lára rẹ̀ ṣe kékeré látòní lọ gbogbo tó bá ti dè ó di dídẹ̀ èyí tó o bá tú ó di tútú tá a bá rí ibi tó ti ń polú rẹ̀ láì dá yóò mọ̀ padà nínú mi gbà. olórédé agbálájọ náà ọ̀rẹ́ fún mi
sáǹdì rẹ̀ ó ti gbàgbé ni kò síbi tó jò ní òkà ojú mi kálé ojú mi kákó. Olúrẹ̀dẹ̀ ó yá gbà. Olúrẹ̀dẹ̀ Olúrẹ̀dẹ̀ dìde Olúrẹ̀dẹ̀ Olúrẹ̀dẹ̀. Dúdúkẹ́ gbéra lẹ̀. Dúdúkẹ́ ṣé o ṣe tán sọ̀fẹ́ mi. bẹ́ẹ̀ ni mo ṣetán tí ń fẹ́. ọ̀ṣetán nígbà tó ti ṣe tán o àbùṣe ti bùṣe. Òní lọ dúró. Wọ́n ní tí n bá lu ọ̀kìnì dúdú gbogbo tí n bá fẹ́ náà ni ó ṣẹlẹ̀. Ìwọ sọ Olúrẹ̀dẹ̀ dígí Olúrẹ̀dẹ̀ dídé ìwọ náà gbà. ìlọ́wọ́lẹ̀ Olúrẹ̀dẹ̀ Olúrẹ̀dẹ̀ dídé ọ̀run dọ̀pà ìlú òfararọ àtúrà kí ni nǹkan àbáyọ kí ni nǹkan tuntun tá a lè ṣe. olóyè ẹ dákun ìgbà wo lọ sóòní já ìgbà wo gangan lọrọ òní dọ̀pà ìgbà wo ni kò rí òní kélé tí gbogbo aráàlú nígbà mo sọ fún yín pọ́nà àbáyọ méjì ní bẹ ọ̀nà àkọ́kọ́ bóyá kọ́ba ó ṣígbáwò képo lè ké bí eku kẹ́yìn ó lè ké bí ẹyẹ kọ́mọ èèyàn ó lè fọhùn bí ọmọ èèyàn ẹ má gbé ìgbésẹ̀ kankan ọ̀nà àbáyọ kejì ni pé bọ́bọ̀ ọ̀bá lè ṣígbáwò ọmọ obìnrin tóun àtọ́bájọ ṣàṣemáṣe kó dóhun ètùtù nídìí òòṣà ẹ má gbé ìgbésẹ̀ kankan ẹ wá ní kí kọ́sán má jà kọ́rán má dọ̀pá ṣe é rí báyìí. àtúrà ìwé èké kí ni àmà àbáyọ kábíyèsí ti wàjà a lè máa wò ní báyìí kí ni kí máa wí kí ni nǹkan tá a fẹ́ ṣe gan tó máa jẹ́ olóyè àbáyọ. ọ̀nà àbáyọ ń bẹ àmọ́ ẹ gbé gbèsè akin gidi ni o ẹ sọ fún àwọn olóyè tó kù ìdílé kìdílé tá a bá ti rí ẹni tó ní òkìní dúdú òun yóò bọ́ sórí àpèrè ọba mi bẹ́ẹ̀ ni ṣé kó fi kéde bẹ́ẹ̀ ni nígbà ọba ò lárẹ̀ mọ́ tọ́ba lárẹ̀ mọ́ ni ọba ò lárẹ̀ mọ́ ó kí ní fún lọ́nà àbáyọ. Ọlọ́lẹ̀lú yìí ló rán mi sí yín o. Pé kí ni? Ìdílé kìdílé, ẹbí kẹbí, àbí ẹnikẹ́ni tó bá ti ní òkìní dúdú lọ́wọ́, òun ní ìjọba ilé wa yìí. Kí ló bá lè tùbà? Kí ló bá lè tiṣẹ́? Mo wí rẹ̀ bí mo wí rẹ̀. Ó wí re. Ẹ̀tẹ̀ ni mo wí rẹ̀ náà, ó kò tí ń nìyẹn. Èwo ló tún jẹ́ akíní dídín? Bẹ́ẹ̀ kò bí mi, kó tẹ̀lé mi. Kábíyèsí o. Orí adé ó gbè yín, ìrùkẹ̀rẹ̀ ó gbè yín, àwọn alálẹ̀ ilẹ̀ yóò gbè yín, inú mi dùn, àwọn olóyè yòókù ńkọ́. kábíyèsí níbi tẹ́ran wọn náà ń lọ. tó inú mi dùn ènìyàn lásán mi bá a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí a ṣèwúyè àmọ́ ká tó wá ṣe ìwúyè àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tí a mú ṣe ìyálóde ẹ bá ń sọ fún ìyálájé ẹ sì bá ń sọ fún ìyálọ́jà kí gbogbo wọn kán gbáradì ọ̀tún ẹ sọ fún àwọn olóyè yòókù náà kán gbáradì abẹ́ẹ̀rí nǹkan inú mi dùn lónìí gan gidi ni ọ̀kàrẹ̀ olórí mi ǹlẹ́ orí adé ó gbé ọ bó tilẹ̀ jẹ́ wípé Èdùmàrè ti kọ́ wípé èmi àti ẹ̀ á tó padà di ọkọ àti ìyàwó bó tilẹ̀ jẹ́ pé rúdùrúdù òun ó pọ̀ gan ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè ọ̀kàrẹ̀ ó bá kọ ó bá bo àṣé òtítọ́ ni màá ń lékè bí ènìyàn bá dúró lórí òtítọ́ onítọ̀hún yóò máa jáwé olúborí ni bàbá mi Àjàní Adégoróyè ló yẹ kó jọba kì í ṣọba Adérelé ṣùgbọ́n ọba Adérelé ló lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó pa bàbá mi dànù abẹ́ẹ̀rí nǹkan ni ọba ni bàbá mi Àjàní Adégoróyè wọ́n ṣekú pa ni ọba Adérelé ló ṣekú pa bàbá mi mo wá dúpẹ́ lónìí wípé àlá mi náà wá sí ìmúṣẹ Elédùà ó jẹ́ kí orí adé kó gbé mi pamọ́ èmi náà wá ní lónìí o òtítọ́ ni kẹ́ ẹ máa sọ o
àsìkò mi ó wà tura. àṣẹ. Eku òkè bí eku. àṣẹ. Ẹyẹ òkè bí ẹyẹ. Ọmọ èèyàn yóò sì fọ̀ bí ọmọ èèyàn. Ìgbà ẹgbẹ́ ẹkú ọwọ́ èmi náà. Mo ti rí ìfẹ́ òtítọ́ kan tí kò lábàwọ́n. Ohun tí fẹ́ fàyè ẹni ṣe kó máa lòdì wọn. Ìfẹ́ tájọ ní síra wa á ní ó ṣọ̀wọ́n. Ó olólùfẹ́ mi ẹlẹ́yinjú ẹgbẹ́ mi. Alábàárìn mi ìfẹ́ ayé mi Dùdùkẹ́. Láwùjọ ẹyẹ ọ̀kìn máa lọ lọ́jà ẹyẹ. Láwùjọ ọkàn ìfẹ́ rẹ lọ́kàn mi káyẹ. Láwùjọ ẹwà ìwọ máa ló tún gbẹ̀yẹ. Ó olólùfẹ́ mi ẹlẹ́yinjú ẹgẹ́ mi. Alábàárìn mi ìfẹ́ ayé mi Dùdùkẹ́. Áńgẹ́lì ayé mi Dùdùkẹ́ mi Dùdùkẹ́. Oyin ayé mi Àyànfẹ́ mi àyànfẹ́. ẹlẹ́yẹlé mi Dùdùkẹ́ mi Dùdùkẹ́. alábàárìn mi Àyànfẹ́ mi àyànfẹ́. òwúrọ̀ mi Dùdùkẹ́ mi Dùdùkẹ́. ebi ń fẹ́ ń pa mi Àyànfẹ́ mi àyànfẹ́. ìgbẹ́ ìfẹ́ gbẹ́ mi Dùdùkẹ́ mi Dùdùkẹ́. òtútù ìfẹ́ mú mi Àyànfẹ́ mi àyànfẹ́. gbọ́ tèmi oní tèmi Dùdùkẹ́ mi Dùdùkẹ́. gbọ́ tèmi ìfẹ́ mi Àyànfẹ́ mi àyànfẹ́. Dùdùkẹ́ Dùdùkẹ́ ọkàn mi Dùdùkẹ́ mi Dùdùkẹ́. àyànfẹ́ àyànfẹ́ ayé mi Àyànfẹ́ mi àyànfẹ́. ìfẹ́ mi dá ẹ bá mi wá níbo ló lọ níbikíbi tí ó bá wà lé mi fẹ́ lọ ẹkún ò ṣe ìbànújẹ́ káyà jẹ́ kó lọ ó olólùfẹ́ mi ẹlẹ́yinjú ẹgẹ́ mi alábàárìn mi ìfẹ́ ayé mi Dùdùkẹ́. Ayé lógun títí ìrọ̀nà ń pa ọ̀tá lè dìtẹ̀ títí wọ́n lè fẹ́ náà pa àmọ́ ìfẹ́ tèmi tìrẹ àtàn bí òṣùpá ó olólùfẹ́ mi ẹlẹ́yinjú ẹgẹ́ mi alábàárìn mi ìfẹ́ ayé mi Dùdùkẹ́ èkùrọ́ lálábàkú ẹwà Dùdùkẹ́ mi Dùdùkẹ́. ẹwà gorí ẹwà Àyànfẹ́ mi àyànfẹ́. ìtọ̀nà ẹwà mi Dùdùkẹ́ mi Dùdùkẹ́. níbo láyọ̀ mi wà Àyànfẹ́ mi àyànfẹ́. níbo lọ́kàn mi wà Dùdùkẹ́ mi Dùdùkẹ́. níbo láyé mi wà Àyànfẹ́ mi àyànfẹ́.